Sokoto aran lanwo ibadi, ojú alájàpá ń kan kísà lẹ́yìn odi. Sokoto aran lanwo ibadi, ojú alájàpá ó ń kan kísà lẹ́yìn odi. Òwe lọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n inú àgbékalẹ̀ rẹ̀ ẹ ti rí bí ohun ewì òun ni wọ́n fi gbé òwe yìí kalẹ̀ láti fi jẹ́ ká mọ̀ ń tójú ẹni tí ń gbìyànjú àti jénìyàn ń rí kó tó di wípé òun náà bẹ̀rẹ̀ sí í dọ́lá. Àkàwé òwe yìí rèé nínú àwọn òwe tá a máa ń pa nílẹ̀ Yorùbá. Àkàwé rẹ̀ rèé. Lọ́jà ọba, adégbọrọ̀ lọ́jà ọba, adégbọrọ̀ lọ́jà ọba.